الله إن في ذلك لآيات لقوم يؤمنون. رضى الله سبحانه وتعالى ثم وصلنا القرآن الكريم من سورة النحل. اللهم صل على نبينا محمد صلى الله عليه وسلم. ألم يروا إلى الطير أن يريا وتي وشي الليل بقبو سفر ولما بأ الله سبحانه وتعالى àwọn kẹfìrí àwọn tí wọ́n sin nǹkan míì lẹ́yìn ọlọ́run nínú òkúta nínú omi nínú odò nínú igi nínú èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ń jọ́sìn fún lẹ́yìn ohun ọlọ́run ọba ọlọ́run. Ọlọ́run ní sun orí nínú ìkápá ọlọ́run agbára ọlọ́run. Àlàmìyàrá ìlọ̀pọ̀ yìí tí wọ́n ò tún wòye sí àwọn ẹyẹ lọ́kan òjò kan lórí ara àwọn ẹyẹ tí wọ́n ń bẹ lókè sánmà. Iye ìran ẹyẹ tó ń bẹ lókè sánmà Ọlọ́run nìkan ló mọ̀ ẹ̀dá kan lè sọ. Ó bẹ nínú wọn tí wọ́n tóbi tó tóbi jọ ọmọ ènìyàn lọ tó tóbi ju màálùú lọ nínú àwọn ìran ẹyẹ. Ó bẹ nínú wọn tí ò tó bẹ́ẹ̀ kódà ó bẹ nínú ẹyẹ tí ò ju kínkin ní báyìí lọ bí òkè lè tí yẹn lè gbé mi lọ. Àwọn ẹyẹ kan bẹ wọ́n máa ń pè ní ẹyẹ tíntì. Àwọn olébi mọ́ ń pè ní cranes. Wọ́n máa kọ̀ wọ́n ní tíntì nílẹ̀ Yorùbá àbí atanigbé ní kínkínní báyìí ní wọ́n. Lórí ara wọn oníyẹ kékeré oníyẹ ńlá àmọ́ gbogbo wọn náà lóníyẹ méjì. Ọlọ́run ní sáwọn ọmọ ìgbé ènìyàn sí wọn wo àwọn ẹyẹ yìí. Òun ọlọ́run lòún mọ̀ dá wọn. Òun sì daṣọ bò wọ́n lórí ara àwọn aṣọ àwọn nǹkan ẹ̀ṣọ́. Àwọn ẹyẹ yìí wọn máa kọrin tó ní wọn ò sì jọra wọn. Wọ́n á máa pèpè láàrin ara wọn tí kò sì jọra wọn. Mùsàkọ̀rọ̀ ti ń fìjẹ́ wo sàmà. Wọ́n lọ ní àwọn ẹyẹ yìí wọn ò ṣàdédé máa bẹ lókè sánmà ká mọ́ jàbọ́. Agbára òun ọlọ́run ọba ni òun ọlọ́run lòun ṣe wọ́n bẹ́ẹ̀. Bátẹ́gùn sánmà sí bó ṣe pọ̀ tó bọ́mọ èdè ènìyàn ṣe lágbára tó bá ṣe nílà káyè tó àìlè farada tẹ́gùn sánmà. Ọmọ èdè ènìyàn dì létí á fọ́ lójú. Jama kódà yóò jà bútẹ́bútẹ́ ṣùgbọ́n àwọn ẹyẹ wọ́n ń fara da atẹ́gùn sánmà tòun ti bọ́n ṣe kéré mọ́ bọ́n ṣe tóbi mọ́. Àwọn náà létí wọ́n lójú wọ́n a máa lọ wọ́n a máa bọ̀ ìkọ̀ọ̀kan nínú wọn jama wọ́n bẹ lókè sánmà wọ́n a lọ níjọ níjọ wọ́n a lọ lẹ́yọ. Mùsàkọ̀rọ̀ ti ń fi jẹ́ wòsànà. Ọlọ́run lọ́wọ́ ọba lòun rọ̀ ọ́ fún wọn bẹ́ẹ̀ òun làwọn dá òun lòun dá wọn bẹ́ẹ̀. Kò sẹ́ni náà tó ṣe eléyìí fáwọn ẹyẹ. Ó ń bẹ nínú ẹyẹ jama ó tóbi débi pé ẹyẹ tó lè já báàlúù ó ń bẹ. Àwọn ní aviation tí wọ́n mọ̀ nípa ètò báàlúù wọ́n máa ń pè kí ní kan ní bird strike.
subhanallah won igba ti yeye to ba kolu balu ti balu mo fin jabo abi nigba mi ti yeye to ba ro mo balu ti balu o ni le gbera o n sele be le kokan Nigeria lopolopo awon ilu Ebo a mo sele be to ba jalu nu balu bayi waju balu ni screen re a si ja wole atego so bo wonu balu to ba si le wo o le lo mo e ti ba nbe loke yi wa le ni so yi to ba nbe nle ti o ti gbera ni yi to ba di bed strike jama wa ni ko so na awon ye yo si to ba lu won se mo ba lu lowo gbogbo eleyi olohun fi han wa ikapa olohun lori awon to da bawo mi eniyan a lagbara a ni kapa kankan olohun si fi han wa pe ko se eni ti jo si to si lododo to do won olohun ba lo ma yumsikuhunna illa allah olohun ni mo si wa ri ni ko se eni to mu won duro ko se eni to mu won jabo tóbi wọn ọlọ́run ọba lọ ní lọ́mọ ènìyàn wọn wò sùsùn àtàrà ẹyẹ lọ́mọ ènìyàn ti gbé bàálù ìjókòó wọn rí bẹ́ẹ̀ yẹ bó ṣe rí kí ní ìyìn bàálẹ̀ ó sì ń fò lókè àwọn náà lè ṣe bẹ́ẹ̀ ẹni tí kọ̀kọ́ ronú rẹ̀ lárúbáwá ni tí ọkọ̀ ronú pé a ó yẹ káwọn náà lè mọ ọfọ lókè sánmà káti ibì kan bọ́sí ibì kan láì fẹsẹ̀ rí wọn pè ní ibn farnaus ló bá mú ó lọ sórí àpáta ńlá ó so nǹkan bí ìyẹ́ ó so mápọ̀ ọ̀tún ó so mápọ̀ òsì jama ló bá fò ó sì gba fífò ó gba fífò ó sì fò káàkiri lárúbáwá ni kìí ṣe ìgbó àmọ́ òun ò mọ̀ pé ntọ́lọ́run bá dá sára ẹyẹ agbára ọlọ́run ló hàn lára ẹyẹ kìí ṣe ọpọlọ ọmọnìyàn kìí ṣe ìyẹ́ nìkan ẹyẹ fífò ẹyẹ bùkátà irú òun ò nírù ló bá forí la àpáta ló bá kú ṣùgbọ́n bí tó bá ìgbìyànjú rẹ̀ dé ibẹ̀ òun náà làwọn tí wọ́n tẹ̀síwájú nímọ̀ bàálù wọ́n ti tẹ̀síwájú torí pé má tó di pé àwọn europe tí wọ́n tojú bọ ìmọ̀ lárúbáwá nílùú spain ìlú andalus àwọn lárúbáwá sì ti kọ́ nínú tàn ìgbìyànjú arákùnrin yìí ibẹ̀ làwọn europeans ti wá rí pé ok ẹnìkan tún ló tún gbìyànjú eléyìí kó bẹ̀rẹ̀ láti bẹ̀ wọn ló di bàálù tá ń gùn lélẹ̀ àti jẹ́ẹ̀tì ni àti hẹlikọ́pítà ni àti ẹ̀rọ́plẹ́nì ni àti space gbogbo ẹ̀ pátá gbà tó bẹ̀rẹ̀ nìyẹn ẹ̀yìn ọlọ́run sì ló ń sábà bí ṣe ni kò ṣẹ̀ṣẹ̀ tó náà fi ṣe ìwòye sí tó ju ẹyẹ lọ sọmọ ènìyàn ní tí ń bẹ ní kápá wa láyìíká wa ó ń tọ́ka lára agbára ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ẹwà àwọn mọ́tò tá ń gùn gbogbo mọ́tò kan ṣe láyé ìpátá àwòrán àwọn ẹranko ni wọ́n ń wò wọ́n fi ṣe nígbà pé nígbà míì tó bá rí mọ́tò ní ọjọ́ ìrúfẹ́ ló ń bọ́ pa wọ́n ní tiger ni tó bá sì wò ló ń fọ́ ìdílé tiger náà ni so yìí ń tọ́ka pé tábà wo iye population mọ́tò tó wà láyé síbẹ̀síbẹ̀ ọmọ ènìyàn dáwọ́ ìmọ̀ ṣe mọ́tò dúró adásí pé ìran àwọn ẹranko ọlọ́run nìkan ló mọyì òǹkà wọn mẹ́rin mùsùlùmí kò ní ìlọ́mọ́ ọlọ́run ní kò sí tó mú àwọn ẹyẹ yìí dúró kò sì sí tí ó mú jábọ́ tó jò wọn ọlọ́run ọba lọ́wọ́ iná fún bẹ́ẹ̀ ni kẹlẹ̀ ayat ọlọ́run ní ẹ̀yìn ọmọnìyàn ẹ̀yin tẹ́ ń bọ́gí bọ̀ pẹ̀ ẹ̀yin tẹ́ ń sin nǹkan míì lẹ́yìn ọlọ́run tẹ́ ẹ bá wòye sí àwọn ẹ̀dá ohun ọlọ́run ọba yìí ẹ mọ̀ rí àwọn àmì pàápàá jùlọ ẹ̀kọ́ mẹ́yìn òmìnú ẹ̀yin tẹ́ ẹ dé nígbàgbọ́ òdodo ẹ̀yin mọ̀mìnì
gbogbo gbogbo ọdún bá rí ààrẹ kó jẹ́ mùsùlùmí fọkànbalẹ̀ tó sì sí lọ́hun tó sì mùsùlùmí orí ahán mùsùlùmí ọlọ́bẹ̀ yọ ó sì sìn ó sì ẹ̀sìn ṣe ohun ọlọ́run ọba tó dẹ́ fún náà ló ń ṣe kò sí ọlọ́run ọba ọlọ́ kò nígbàgbọ́ tí ọlọ́run ọ̀kan ni kò bí ma ẹnìkan òbí kò lórogún kò lọ́bàkan jama o ṣe mistake o ṣàṣìṣe kò sí síbi tó dé láyé lórúkú mẹ́rẹ̀ ní ayé láàrin dúdú láàrin funfun láàrin pupa bó ṣe mọ ráhùn èèyàn tọ́lọ́run ṣàánú pẹ̀lú ìgbàgbọ́ náà nù jama ọlọ́run ní dábá wókè a rí àwọn nǹkan wọ̀nyí nínú àwọn agbára ọlọ́run ọba ìkápọ̀ ọlọ́run ọba ni yóò tó fi rinlẹ̀ fún wa pé ọlọ́run ọba nìkan ló lẹ́tọ̀ọ́ sí ìjọsìn wọ́lọ́hún jáde lẹ́kún mí ń bóyọ́ tí kò ń sákẹ́lẹ́ wọ́n jáde lẹ́kún mí ń jóló ní àmì bóyọ́ ta تستخفونها يوم ظعنكم ويوم إقامتكم ومن أسوافها وأوبارها وأشعارها أفافا ومتاعا إلى حين الله بأ الله سبحانه وتعالى أدوك واسننا عويكا قاري عويكا قاري والله جعل لكم من بيوتكم سكنا الله ننو اغبار اوهن الله با لو مشي فين يي من بيوتكم ننو لي سكنا كو جي بوغبي سكنا يبقى ناس يو سكينه اتي بي سكون فاتيا كسو دوم ما سكون سكونو o ni nkan to dake ti ko lo waju ti ko lo eyin ti o lo oke ti o lo sale fatia ohun lo oke kesiro ohun lo sale doma ohun kan yi ti eni ṣugbọn sọkun o dake lati ma n tọrọ sekina lọdọ ọlọrun ifọkanbalẹ yẹn ni ihun ti o ni gbo wa lẹni táà ní sáwájú táà ní sọ́ọ̀tún táà ní ṣóòṣì tọkàn ó sì balẹ̀ wọ́n pín sí kí náà nìyẹn ìyẹn máa ń tọrọ rẹ lọ́dọ̀ ọlọ́run jama tọ ọlọ́run ọba lòun dá àwọn ilé tó ní kálukú ní tẹ̀ ń gbé ọlọ́run lòun dá fún wa bẹ́ẹ̀ ni kò wá dá fún wa lásán kó lè jẹ́ sákáná ibi káàdé láti nífọ̀kànbalẹ̀ jama tí wọ́n náà bá sì mọ̀ ẹ sì fi kò síbi tọ́mọ ìdé ènìyàn máa ti ní ìfọ̀kànbalẹ̀ tó dàbí ilé bẹ́ẹ̀ ni bó jẹ́ dásí pé ìfọ̀kànbalẹ̀ ni a máa yàtọ̀ ní àsìkò sí àsìkò ní ààyè sí ààyè ní ìgbà sí ìgbà ní èèyàn sí èèyàn kò sí bó ṣe wulẹ̀ kó rí tó bá travel tó bá nínú àjò tó wá rí kan tó wá já tẹ́pẹ́ ipò ní the best place or the best hotel tó lè lọ́ọ̀dì sí inú ìrò ogun àmọ́ àjò dàbí ilé kódà yìí pé yàrá nìyẹn bá ń gbé yàrá kan nìyẹn bá ń gbé tí ò sí èsì ń bẹ̀ ọdún mélòó mélòó ní òtẹ́ẹ̀lì tó wọn bá ìfọkànbalẹ̀ tí òtẹ́ẹ̀lì ó fún ọ ó rì bí kò mọ bọ̀wálé rẹ ni kò sá mọ bọ̀wálé rẹ ni kété tó bá dé ní eré lásán ọmọ bẹ́ńlé ìyàwó bẹ́ńlé bàbá ẹkú lé abú oyoyo bàbá oyoyo yẹgẹ fún rẹ ìfọkànbalẹ̀ nìkan mi gàrí ló mú lè rẹ ni àtẹ̀pà àti ṣúgà àdúgbò tiẹ̀ ní kankan nú ìfọkànbalẹ̀ tí yẹn máa ń rí lé kò dàbí ìtàjò nàbí wa muhammad sallallahu alayhi wa sallam ni asafaru ìtà àtúnyẹ àdá tó ní ẹ̀rí ní àjò ìpín kan nínú yà lọ́dọ̀ ọlọ́run ni bàyìí dàkọ́dọ̀ àdókùn náà fọlẹ̀ yẹ́ rẹ̀ ju ilẹ̀ ahàlẹ̀ yìí tẹ́ bá ti parí tẹ́ bá lọ́ọ́ bẹ̀ẹ́ ó ní ẹ̀tẹ̀tẹ̀ padà sílé yìí ẹlọ bá wọn mọ̀lẹ́bí yìí ó gbé iná ìfọkànbalẹ̀ kan náà gbogbo akọ́lá kọ́lé bẹ́ẹ̀ ni àmọ́ bí wọn bá tún kọ́lé ìfọkànbalẹ̀ yẹn tún ju
كي يجو رنتي ليلو النبي صلى الله عليه وسلم ان اربع من السعاده لما وريي كمان الدم من البيت الواسع ونني السكن اللي بي تو باي لاي تي ان سبيس الله وان سو فوا اون لو شي اوان لي فوا لا كاي تو مي دي ني فين بيلي كالي ادا كون تا لو كو كو لاي tàlọ́ kọ́kọ́ kọ́ níláyé tàlọ́ pínlẹ̀ ọkọ̀ ilé tàbí ilé ìlara agbára ọlọ́run ọba ni bá wá wáyé mẹ́sì ní ilé tó ń bẹ láyé ìjọ ṣe ká lórí ìrànà ayé jẹun bí yóò bá kọ́lé wọn lọ koríko nígbò yá ilé tó jù bẹ́ẹ̀ lọ bátẹ́gùn bá fẹ́ jù ó lè tì lọ ilé tó ṣe gbé láti mọ́rọ̀jọ́rá bọ́ sí yíyànà pájà ni ilé ti wọn kò dàbí ilé tí wọ́n tẹ́ pé a gbẹ̀lẹ̀ a fẹ́ súnmọ́lẹ̀ pé mímí kan lè ní irú ẹ̀ náà bẹ̀bẹ̀ ń bẹ náà náà gbogbo ẹ̀ náà ilé náà ni yàrá kan ilé ni self contained ilé ni irú máa pa lọ ilé ni ọ̀nà kò ṣàánú wa ńdánkọ́ fún wa lẹ́kọ̀ọ́ kò fẹ́ ìfọkànbalẹ̀ tí yẹn máa ń látara lé ọ̀pọ̀lọpọ̀ ilé wọn fẹ́ mú fọkànbalẹ̀ wọn mọ̀ wọ́n gbé ilẹ̀ báyìí yàrá kan ló wà tẹ́lẹ̀ wọ́n gun bí gun lọ́hùn wọ́n gun lábẹ́rẹ́ a sì di mọ̀pálọ́ sef bóòlù ẹjọ́ wá ṣe ẹ bá sì lè dúbẹ́ dìkan sí yàrá báyìí ó ti tán náà nù bẹ́ẹ̀ gbé sí àti pálọ̀ báyìí ó ti tán náà nù ní tó jẹ́ fọkànbalẹ̀ tí yẹn máa ń látara lé ọ̀pọ̀lọpọ̀ láńlọ́ọ̀dù wọn ò fún wọn ti ń yọ kúrò eléyìí ò bójú mu tá a sì ń gbowó lọ́wọ́ àwọn èèyàn kò bójú mu jẹ́ máa ọlọ́run wọlọ́hùn jẹ́ àlẹ́lẹ̀ kan nìbò yóò ti kún sàkànnà òun ọlọ́run ọba lòun ṣe fún yín ní àwọn bíi tẹ́ ń gbé àwọn alẹ́ tí ó máa débi tẹ́ ti máa rí fọkànbalẹ̀ wàjẹ́ àlọ́dé lánà nìbò yóò ta òun ọlọ́run ọba tó ṣe fún yín ní dùnú ní àdá ìtumọ̀ méjì látara awọ skin awọ àwọn ẹran ní aṣọ lórí ìrànà awọ ọmọ ènìyàn aláwọ àwọn ẹran wọn láwọ ọlọ́run wá ṣàmà lórí làákàyè ìran aṣọ tó bá wà láàmọ̀ ọwọ́ ọlọ́run wá ṣe àwọn ẹran ó wá fún wọn ní àwọn aṣọ tí ọlọ́run ti wọṣọ fún wọn ó dá wọn pẹ̀lú aṣọ wọn látara àwọn ẹran yìí òun ọlọ́run bá ṣe fún wa nìjọlódé àmìàmì buyutan àwọn tá a fi máa ń ṣe ilé tọ́mọ ènìyàn máa fi ń ṣe ilé testifona yọmọ dọ́ani kọ́ pọ́yọmọ ọmọtìkún tẹ́yìn ọmọ ènìyàn ó máa lò nígbà ẹ̀ bá ń bẹ lé àbá ń bẹ lánìí ìrìnàjò lórí ìrìn àwọn aṣọ tọ́lọ́mọba allah subhanahu wa ta'ala tó ṣe fún wa aṣọ ènìyàn jù yàtọ̀ sí aṣọ tá a máa ń wọ̀ nílé jama eléyìí ò pamọ́ sóní kálukú wa wà mí ń àsùnwà fi ha nínú àwọn irun ara wọn ṣúfù wà àwọn bá rí ha àti nínú àwọn irun náà làmọ́ ń tó gbogbo ẹ̀ nílẹ̀ yorùbá àbí ká ní bóyá ọmọ yorùbá rẹ rí nǹkan mẹ́ta ni ṣúfù ọ̀ṣọ́àfìwà ọ̀bárìhà àṣìhárìhà gbogbo eléyìí ara ẹran ní ti máa ń mú èyí tí ń wù lára àwọn àgùntàn tí ó pọ̀ ṣìkìtì làmọ́ ń pè ṣúfù àwọn ẹran míì àwọn ò ní ṣúfù àwọn ò ní àwọn ẹran míì àṣìhárù ni ó wù lára wọn ọmọ ènìyàn à ń lò wọn oríṣiríṣi sweater tá a fi ń ṣe àwọn aṣọ cotton mélòó la fẹ́ kà yàmá tí àwọn nǹkan wọn yóò bá sí fọ́mọ ènìyàn ọmọ ènìyàn ò lè ní nǹkan daṣọ bora lára tọ́lọ́run ọba fi ń sọ pé òun lòun náà lòun sọ aṣọ kalẹ̀ fún wa nìyẹn ọlọ́run ìyá bá ní adam èèyàn máa dáná kọ́dí anzana ìlẹ́kùn libasin ọlọ́run lẹ́yìn ọmọ adámọ̀ àti sọ aṣọ kalẹ̀ fún yín
يواري سوآتكم وريشا كما في بوي وغوي وقنو وفي بوي ومولو أبيري بين وبيننا وريشا لن تبين بوي وغوتان وتن بيننا وعشوكا في شفوني تما في ششو كي شفوني بوهو عليك تتعلم باتون الله أكبر فاي مرامو الله أكبر kebini mi ba wo ba to ba mura bayi bo si mo wo okunrin eleyi se fe eleyi mo toto olorun wo olorun wo olorun mo se gbe eleyi fun wa olorun be ninu awon in tin wu jade lara awon eran asasan tawo me ni ta nlo won ta fin se nkan gbadun bi nkan lo le bi aga aga mude mude sofa ومتاعا اكون كان نكان غادو الهي تان لو وان تيتي داسكو كان ارا غبر الله با ني جما اي وان اسكو ملاي انت ان وان اسكو اوجو اوتو تان وان وان اسكو ايرن اوتو تان وان با با في سون اوتو الله تو مدي ني ان بو اي تان وان نينو لي اوتو او سالي وولي وا وولي ري كو وا كو سي كوتو kuwa ku si su ninu yara re abugba to ba be sun ko wa mura be da daddy are you okay are you with your senses lade won lo ni funara re na ko ye ka de ba le bu o sugbon ko ba la tayi tori aso ni yi aso se ni aso se ni biro awon ko won sise ni ile ise factory to wo pullover to wo boot herima to eda kun ti en ba fe sun se le yin se wo abi ngba ba lo de yawo afẹ gbọre ya lo de yawo se le nje mura ani ni ah bu ni won lo wo lo walima ni ah mo lo na ni ah lo mura bayi ya ki lo de ti bọlo lo sa so kale fun wa asile wo mo se wo ara o ba la ka yo ma de mi yo jama lo de se pe aye kokan asiko kokan igba kokan iyan kokan lo ni aso titi e Ọlọrun ke wa po de bi ko me de ni yan a tun ni uniform aso egbejoda a tun ni lawon asiko kokan lawon ayiko kan e wa won lopa e wa won army e wa won soldiers e wa won air force e wa won be lo lawon ni awon logun e wa mo lewi awon kan bere pe nje soto ta ba fe si yawo ta ba fe ko mo aba fe si le sawa na le maso kilede e le maso e le mu jalabiya a le maso yawo a le mu jabu yawo igbele yi ko tapesi ala adan asanu ninu ta samu wa tesan si tapo niyan asa niyan tabi n je ko ya awon onisese wipe oto lesin oto lasa bude jasi pe ẹsìn bẹ nínú àṣà èyí tó jẹ́ sí ilẹ̀ yorùbá bí à ń bọ sango à ń bọ ògún à ń bọ ya à ń bọ sànpọn náà à ń bẹ èṣù ọ̀daràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nìyí eléyìí ọlọ́run ọba òfẹ́ ṣùgbọ́n àwọn àṣà jíjẹ mímu ìmọ́ra ìsọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ èyí tí ò bá ti tako ẹ̀sìn kò sábúrú ń bẹ̀ ká lò ká fi ṣàǹfààní tí ẹ bá wá ń sọ lárúbáwá wọ́n ni ẹ̀rí ẹ̀rọ ọmọ yorùbá ẹ̀rọ ọmọ yorùbá wọ́n ti ta wọ́n ni wọ́n ti ta kíni wọ́n ni wọ́n ti ta àṣà wọn ọmọ yorùbá ti ta àṣà wọn dànù wọ́n sọ lárúbáwá ẹ ṣé èdè babalá bàbá rẹ lárúbáwá ẹ dákun kí ló burú bí ẹlẹ́ nígbà wọlé ṣe nǹkan náà sì sọ̀rọ̀ náà nìyí tí wọ́n táwọn oúnjẹ ṣe ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ èbó náà lòkun náà sọ ẹ dákun ṣé èbó wá àbójú ní ilẹ̀ yorùbá ẹ mọ̀jẹ̀ ká dára wọn láàánú ẹ mọ̀jẹ̀ á fi ọ̀pá pọ̀lọ̀ pọ̀lọ̀ ká fi mọ́ péjò gbogbo eléyìí ẹ̀sìn ìtakò ká sọ èdè wa ẹni kò sọ ẹni èdè ẹ̀sìn ìtakò kókó bẹ̀ òní pé a ní mọ́jọ́sìn fún nǹkan míì lẹ́yìn olúwa rẹ tó dá ẹ̀ mọ́sìn èèyàn mọ́sìn igi mọ́sìn tọ́mọ èdè ènìyàn fọwọ́ gbé kalẹ̀ ọlọ́run ọba ọlọ́run subhanahu wa ta'ala nìkan ní kẹ́ẹ̀sì
awon agbara re awon ikapa re awon nkan to da lo ntoka fun wa yi jama ti olohun fun o da gbogbo wa pupo lo be ninu sunna nabi sallallahu alaihi wasallam o lawon asiko ti yan mo didi mura ta se so ta mura nigba walima walima tun le ka abe se yawo lo mura o gbo se tututun lọ́dọ̀ jímọ̀ ó múra dáadáa ó fẹ́ lọ kínú inú jẹ́mọ̀ ó múra dáadáa ẹlòmí yìí lásán lẹ́gbò níwọ̀ a wá sí àṣùbá ẹ̀làbí àkánà níwọ̀ bẹ́ẹ̀ nígbà bá ti fẹ́ sin ọlọ́run á múra dáadáa yóò mọ̀ ọ́ yóò méjì yóò gbo ìhòòhò wa wọ́lọ́rù لكم مما خلق ظلالا وجعل لكم من الجبال أكنانا وجعل لكم سرابيل تقيكم الحر وسرابيل تقيكم بأس وجعل لكم مما خلق ظلالا ونرى المدافعين ninu to won olorun ba to mu da ninu awon nkan mere mere ala e ma gba tegun labe ni latara aboji tin be nbe nbe ba ti ri te ti ri te ti ni lo ti si boji fun yin to ti re yin e ba ri di igira bata to si ni ewe lopo daada olorun to wa si ipinle wa ipinle omo niyan gbogbo ni pé a ní lọ́tún a ní lílọ́sì pé ìwọ tó bá gbóko ọ̀rọ̀ yóò yí ọ dáadáa tó bá ti ṣiṣẹ́ oko tó ti rí ọ abẹ́ gígan ló lọ ló ti lọ sinmi ó mú kọ́ ni àgbàdo tó sọ́ọ́ ó rẹ̀ sí ni ó fẹ́ nadú díẹ̀ ni abẹ́ igi ìbòjì ló lọ lọ ní ẹgbọ́ òun ọlọ́run lòun dá fún wa ìbòjì látara tó mú ọlọ́run bá dá ó jẹ́ ìbòjì fún wa láàrẹ̀ ló fẹ̀dẹ́ pé ọmọ ènìyàn nínú káàkiri mọ ìgbà káàkiri ìbòjì lórúkọ tó pọ̀ ìbòjì ó lórúkọ tó pọ̀ bẹ́ẹ̀ ni ìkànnì dílù ìkànnì fẹ́hù gbogbo ìbòjì náà ni ọlọ́run bá ló ṣe léyìn fún wa jẹ́mọ́ èyí tí ó yọ láàárọ̀ ọ̀tọ̀ tí ó yọ lọ́sàn-án ọ̀tọ̀ àwọn ìbòjì kan bẹ jẹ́mọ́ tó bá bọ́ sábẹ́ rẹ̀ yóò dàbẹ́ ni pé ac bẹ́ẹ̀ yẹ kọ̀ǹdíṣọ́nà yóò mọ tutù ni ìbòjì kan bẹ jẹ́ náà atẹ́gùn jẹ́ òrùn ń bẹ̀ yóò pọ̀ kò ní tutù àmọ́ yóò látẹ́gùn nínú gbogbo léyìn ní ìjẹ̀mọ́ ọlọ́run dá fún ìfọ̀kànbalẹ̀ àti ìkẹ́ fọmọnìyàn ni wàjánlẹ̀ lẹ́kún nínú ìdíbẹ̀ ní àtìnáàná fún àwọn eléyìn ní jẹ́mọ́ àti ìrìn lórí ilẹ̀ àbáti ní ibi tí wọ́n ti najú lórí ilẹ̀ yóò ṣòro díẹ̀ ọlọ́run wá dá àwọn àyè kó tó pọ̀ tó má ti wọ́ lọ báyìí tó bá bi àwọn ará òkè wò bó bara àwọn aṣáké àwọn ará àgbẹ́tì wọ́n sọ fún ẹ díẹ̀ nínú ẹ̀ wọ́n ní nítorí àgbẹ́tì wípé nígbà tí wọ́n fẹ́ jẹ́ àwọn ológun náà fẹ́ jẹ́ àwọn ológun ti rí ìdáàbòbò ìfọ̀kànbalẹ̀ mo fóònù nira ó máa bá lọ lè jẹ́ parí ẹ̀ rẹ̀ وجعل لكم سرابيل تقيكم الحر وسرابيل تقيكم بأسكم لينا اللهم الله سبحانه وتعالى قلوا دافوا سرابيل أو
nkan aso ti yan ma wo abawon nkan ta ma wo to nipon ti ma da bobo wa kuro ni bi oru wasarafi taqiku basakum ati ta ma wo loju ogun ta ma fi da bobo ara wa jama to das be to apo ta oni kani loju ogun awon dagun dagun a ma wo كذلك يتم نعمته عليكم الله نبو الله با او سي ما سي عليكم يبي درو و الله لي وا لوري ليلي نينو درو الله الله تو سي فدا قولي تنتج الله بأ الله سبحانه وتعالى لعلكم تسلمون والله بس بوا وان كان وني فون اما نيا لعلكم تسلمون كان يوم ايدي نيا كان لي با لي جوله دي با دي سيسله فون الله با كان سوسو تو كو سني تو ني كابا تو لاغارا تو لي شي علي وي لي شي تو جو الله با لو زين دو دا وان كان وني اف الله با الله كرسين تون بسي والله وبع الله لكنان نون بسي دي جمعون فوني كالوكو ومني كنسو ناني جسو توسي عيسين كامل لين يونو ولي كان لما في أقوى ببوري ببو إيكي ببو إيجرا ولي كان لما في فو فإن تولوا فإنما عليك البلاغ المبين الله بني فإن تولوا الله نوى نبي صلى الله عليه وسلم tun ti ba se salaye fun won tun won se salaye fun won fa in ta wallahu tamo wa gbadu gan ni ba won sin olohun igi kan la won ma sin okuta kan la won ma sin kini kan la won ma sin leyin ohun olohun to fa inna ma alayka al-balaghul mubin olohun wa nabi sallallahu alaihi wasallam ita labo e lorun mo ti dise re al balagh al mubin huwa shalaye ni ko wi yeke yeke fun won gege ba se gbele lowo shalaye fun won be mo fi kun mo jo kuro be de ni dola won ba ni so na ni so wo anabi si shalaye anabi shalaye le ko rere fun mo ide ni yan يعرفون نعمة الله ثم ينكرونها وأكثرهم الكافرون والله يا رمي نيا واري وما والله نعمة الله أو إدارة الله أو إكي الله أو تلو تنكافوا كتن صفوا نينا أو إدارة نينوين بقوة خون dọlọ fi kẹ ọmọ nìyàn tó fi ṣe ìjẹra fọmọ nìyàn jama kò ṣe é ká ìwọgbọn ò lè ká ìwọ náà mà ọlọrun ṣe é léèyàn kò ṣe é lẹranko ó wá fún ẹ ní gbọràn ó fún ẹ ní ríran ó fún ẹ ní sọrọ òun lè bá àwọn èèyàn sọrọ òun lè lọ òun lè bọ ó lè rìn ó lè mí kò fàdánwò kẹ kò gba ìríran lọwọ rẹ kò gba ìgbọràn kò gba lọwọ rẹ ọlọ́run ṣe àwọn nǹkan wọ̀nyí fọmọ èdè nìyẹn tọ ìdọ́mọ èdè nìyẹn fi máa wá dàgbà káfí máa dàgbà lẹ́mìí lọ́kàn nínú ìmọ̀ nínú òye nínú ẹ̀kọ́ ọlọ́run tó fi kẹwàá nítàmọ́ tó fi dàgbà lára lóríkèéríkèé ara wa nínú oúnjẹ nínú múmu ẹ̀dá fi máa dáàbòbò ara wa nínú aṣọ nínú ibùgbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọlọ́run gbogbo léyìí ìdẹ̀rọ ohun ọlọ́run bá ní ṣùgbọ́mọ èdè nìyẹn kọ́ tòun tí wọ́n ń gbádùn àwọn ìdẹ̀ra yìí wọ́n mọ̀ ọ́n ẹ̀dákun talenti ò mọ̀ gbogbo àwọn ìgbẹ́ kàn sọ talenti ò mọ̀ nínú wa ọmọdé wa àgbàlagbà wa ọ̀nà ni síbẹ̀síbẹ̀ náà kọ́ fún mayonkè rúnàhà ọmọ ènìyàn ń fi ìdẹ̀ra yìí wọn ò fi rinlẹ̀ fọ́lọ̀ wọn ò gbapọ̀ lọ́n ló ṣe wọn ò gbapọ̀ lọ́n ló kí àwọn ló jẹ àwọn ló ń ṣègbára ìfá wọn wọn ń takùú wọn ní kì í ṣọlọ bọ́lọ̀ bá fọ́rọ̀ ẹ̀mí nínú wọn lọ́mọ alómìnì bọ́lọ̀ bá fọ́rọ̀ ẹ̀mí nínú wọn lẹ́mìdógún aníhìnrin bọ́lọ̀ bá fọ́rọ̀ ẹ̀mí nínú wọn lówó
larisi ki anisi gidi ni bo lo bi ke o le ku ori won o gbe idile won ja wo fiti sodo nkan mi le ni olohun fun ma yoki una ama ni wa aktharuhum alkafirin o fo lo po won ifiri ni won alai mori le lo me ni yo alai mori wipe omo eniyan olohun o kerun kaloku wa agbara olohun la fin gbe la fin se mi won la fin gbogbo awon ijera kini kaloku wa ti a ri jama eleyi e konu fun wa o gbogbo olohun ba fun elori bo se le ana en se olohun pe olohun yato si allah iro allah ona ni allah olohun na ni allah ẹni tó ní ohun tó ní gbogbo nǹkan ọlọ́run ẹni tó ní ohun ìtumọ̀ kánú ọlọ́run ẹni tó ní ọrùn òun náà ló ní ó ní ọrùn ìtumọ̀ sí gbogbo ló láyé bákan náà olóhun ọlọ́run ẹni tí ó san gbogbo ọmọ ènìyàn lẹ́sàn-án iṣẹ́ ọwọ́ rẹ̀ tí ó hun yàn yóò hun ọ́ ẹgbẹ́ nígbà míì bẹ́ẹ̀ni kan bá jẹ́ tó bá fi tipátipá gba dúkìá wa kí láṣọ àwọn ẹ̀ o ní pé o ò ní lọ o jẹ ìyá rẹ o yóò yí ẹ lọ́wọ́ o ọlọ́run ẹni tí ó san yẹn lẹ́sàn gbogbo oníkálukú tí ó ṣe àbí tá a ṣe láyé o náà ni allah allahun subhanahu wa ta'ala kò lóró gbogbo lọ́ba kankan ọdún mẹ́rin kan oṣù bíi kì í ṣe èèyàn ọlọ́run ìṣe èèyàn ìròyìn ọmọ ìrìnà kò sí kò tọ́ fọ́lọ́hún ẹyọ kan ṣoṣo ni kò ṣeé pín kò ṣeé là ó ń bẹ lókè sọ́nà ó ń bẹ lórí aráṣí rẹ̀ àwọn ìkápá rẹ̀ agbára rẹ̀ àwọn iṣẹ́ ọwọ́ rẹ̀ oníkálukú wa náà lè yí lára ilé tọ́lọ́run tọ́ka fún wa tá a ti mú wa níwàásí wa gbẹ̀yìn àtẹ̀léyìn táǹkà nínú àyà yìí nínú sóra yìí sọ́kùn náàlì yìí agbára ọlọ́run ọba nù ọlọ́run ni à ń fi ẹ̀mí ìmoore òun ọlọ́run ká má ṣe bẹ́ẹ̀ mọ́ tí ọ̀nà àkọ́kọ́ nù òní pé kó rinlẹ̀ lọ́kàn wa kó gbogbo ìgbẹ́ra tá à ń rí ọlọ́run ló ṣe é èyí tó kàn wá àti èyí tó kàn wá tá à ń bẹ mọ́ àti èyí tí ò ní kàn wá rárá ọlọ́run ló ṣe gbogbo ẹ̀ ẹlẹ́ẹ̀kejì ká sọ lẹ́nu ká fi ẹ̀mí ìmoore ọlọ́run lórí ahọ́n wa tọ́lọ́run bá ṣe fún ọ tí ẹ ṣe alhamdulillah àmọ́ ọmọ dúpẹ́ o oúnjẹ lórí jẹ ni alhamdulillah aṣọ lórí wọ̀ ni alhamdulillah ilé lórí wọ̀ ni alhamdulillah ibiṣẹ́ ló ti dé ni alhamdulillah gbogbo ohun tó bá ti ń ṣe tó sì ju ṣe nínú ìdẹ́ra fi ọpẹ́ fọlọ́run lórí ahọ́n rẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ká wá lo àwọn orí yìí àwọn ìdẹ́ra yìí ká lò ó bọ́ ọlọ́run ṣe fẹ́ ká lò ká fi wáyọ̀ ní ọlọ́run ká má lò ó láti lè fi takú ọlọ́run dẹ̀mọ́ ọ̀nà mẹ́ta nìyí tá a mọ́ gbà fi oore ìdẹ́ra ìtẹ́ lọ́nà tó ṣe fún ẹ̀dá tá a mọ́ gbà fi nílẹ̀ abẹ́lọ́ba allah subhanahu wa ta'ala a mọ̀ ti síwájú ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ wọ́n sọ